kí ni ọ̀kẹ́ sọ ọ̀kẹ́ ò dákọ̀ ẹnì kankan ẹgbẹ́dẹ́lẹ́ nílẹ̀ jẹ́ sàjẹ́ ẹni tó kó omi kan tí ó expect kó máa kó bẹ̀ ara ta yóò sọ̀rọ̀ ẹ fi lẹ̀ náà ẹ já mi kó ń bẹ̀ kíkà kó máa bá tiẹ̀ lọ ọ̀rọ̀ tá àfáà wá sọ àfáà kí wọ́n ti pa àfáà yẹn apatira ó pọ̀ jẹnu ẹ̀ lọ afẹ́fẹ́ máa sọ̀rọ̀ tí ó máa dá wa lálẹ́ àwọn ọ̀rọ̀ tí ò dá láàtún padà máa kó jẹ ìyá ṣe sọ̀rọ̀ tó kó mo kó jẹ sọ́ọ̀lì kò dáa ronú kó tó sọ gbogbo wa náà ti kú lọ́mọdé ẹ máa wo dáadáa téèyàn bá ṣe ẹ wo àfáà Dáúdù àfáà ńlá ọlọ́mbà èèyàn dáadáa ni ó dúró nígbà tí gbogbo èèyàn ń sá ó dúró dáadáa bọ́dà tí mo dúró bá ń ṣe wáàsí àfáà ńlá báyìí yóò ẹ̀rí lẹ́yìn wọn báyìí ọmọ jálá sí gbà mí pẹ̀lú mú gbọ̀n funfun ṣùgbọ́n àfáà ńlá bá ṣe dáa tóun ó níbi tán náà kù sí ó ní mo ìṣẹ̀ màlẹ́kà bí mo dín rù bí ayé ṣe nífẹ̀ẹ́ wọn tó wọ́n níbi tán kù sí ẹ bá wo dáadáa tí bàbá yìí ṣe nígbà táwọn èèyàn ń sá ẹ bá wo dáadáa tí bàbá yìí ṣe nígbà táwọn èèyàn dẹ́yẹ sí mọ́lẹ́kà nígbà tí gbogbo tọ́mọ wọn sọ lóòótọ́ tí wọ́n pé mo sọ pé kálukú ní òkú díẹ̀ síbi kọ̀ọ̀kan ó yẹ ká kọ̀rẹ́ tí ọmọ yẹn ọ̀rọ̀ tó bá ti jáde sí gbangba ó ti kó láì wò ọ̀rọ̀ tá àfáà wá sọ àfáà kí wọ́n ti pa àfáà yẹn apatira ó pọ̀ jẹnu ẹ̀ lọ ó pọ̀ jẹnu ẹ̀ lọ kódà kan tiẹ̀ wá fò pé kò sẹ́nìkan tó mọ́ níbi àṣìṣe káti ẹ̀wà wọlá dáadáa tí bàbá yìí ṣe nígbà tó ju ogun lé bàbá yìí dúró ó fẹ́ràn bàbá náà púpọ̀ bàbá dáadáa ni tí ó Dáúdù àfáà ńlá bàbá dáadáa ni mo dẹ̀ súnmọ́ dáadáa pé mo ṣe nífẹ̀ẹ́ wọn mo nífẹ̀ẹ́ Mudiru Markaz wọ́n rọ gbẹ̀yìn ọmọ kéwọ́ ẹ má bèèrè kankan mọ́ mo fọlọ́ mẹ́ dákun ẹ má bu ẹni kankan sẹ́ẹ̀rí ọmọ tí ń sọ̀rọ̀ nípa sàbẹ́sàbẹ́ ó ń tọ́ kéwù ni tọ́mọ eke báyìí ṣẹ̀ jáde ta àfikà àgbàgbà wọn bẹ́lọ́gbà ṣẹ̀ṣẹ̀ jáde níwà kan ibi rere ní òjá sí gbogbo wa la bímọ aláì ẹ bá má gbogbo tọmọ wọn kéwù mélòó náà mọ̀ ọjọ́ orí kí ni ìrírí ayé wọn ṣùgbọ́n kìí ṣe wọ́n ní ṣe bí ìjà nídálẹ̀ gbogbo bàbá kọ́ ló lè máa heart gbogbo bàbá kọ́ ló lè máa heart bẹ́ẹ̀ expect pé ó yẹ kó heart lẹ́yìn wàgbà náà ọmọ kí wà lọ́dọ̀ èèyàn ó wá ṣe àṣìṣe ṣe ro dáadáa tó ti ṣe ro dáadáa tó ti ṣe everybody gbọ́dọ̀ free lábẹ́ òfin ẹ má sọ fún ọmọ kéwù mi lọ́dọ̀ ọ̀dọ̀ bá pè yín ẹ̀ṣẹ̀ tó bá wù yín o sáà lọ́mọ kéwù tó yẹ pé wọ́n yí táàsì mi èmi náà ìtáàsì wọn táàsì ìjà tí ò síjà ó gba sàádà ó bá tiẹ̀ lọ ó dàbọ̀ èèyàn kan sáà ní bá mi jáná sí tẹ́lẹ̀ tipẹ́tipẹ́ ńgbà ó lọ ó dàbọ̀ ní ìfọ́lọ́hùn lọ ẹ jẹ́ ká ṣe gbogbo nǹkan salam ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yìn Markaziyun mo fọlọ́m̀bẹ̀ ẹ ṣe sùúrù gbogbo aná máa kọ́gbọ́n lórí ọ̀rọ̀ yìí káwà sáré ká kọ́gbọ́n káwà gbogbo àwọn ilé kéwọ́n náà ká kọ́gbọ́n ẹjá nífẹ̀ẹ́ ara wa tí ìfẹ́ bá sọnù láàmà wo pé kíkálukú ti ṣe kéèké ní sẹ́ẹ̀kì kan bá ti ṣẹlẹ̀ báyìí ẹlòmí kan bẹ̀rẹ̀ ni nínú àwọn ọmọ kéwú tán di nǹkan lónìí tí wọ́n jálá ìdá lónìí wọ́n ti ṣe dáadáa rí ẹ máa wo dáadáa tán ṣe náà ẹ̀yin tẹ́ bá fẹ́ máa sọpọ́tì Mudiru ẹ náà máa ronú ẹ máa kó búrẹ́kì sẹ́ni ò ti dáadáa rí sẹ́bí jọ́ kan ní sẹ́wù Suleiman Faruku gbé mọ́tò fún Mudiru Markaz ṣé gbogbo yìí rí tó bá ṣe tó kù díẹ̀ káàtó náà ẹ máa fún Mudiru sùúrù ni ẹ ní tètè máa yára jábọ́ tí irinṣẹ́ Faruku náà bá ṣe mistake á sọ fún bó bá láàṣà sójú abẹ́nu wọ ọgbọ̀rọ̀ gbogbo tó bá fẹ́ ṣe Ọlọ́run ju gbogbo ẹ̀dá lọ. ayé ó sì mọ̀ ìpẹ́lẹ́ tọ̀ àwọn ọkọ̀ náà wọ́n wí tí wọ́n ẹ jẹ́ ká ṣe ìsọ́f ẹ jẹ́ ká láròjinlẹ̀ lórí gbogbo nǹkan láti máa ṣe déédéé ká mọ̀ tẹ̀lé àfáwà ní tẹ̀lé afọ́jú láti mọ̀ fi iṣẹ́ tí ò dáa iṣẹ́ dé tòrútòrú ká mọ̀ fi rán àwọn ọlọ́mọ kákúra wá jánu
náà lọ jìnnà. ó jìnnà ìkàlùkù ní kò wá ní Islam. wọ́n wò wá. wọ́n kò wá ẹja máa lọ́sẹ̀ àwọn oníṣẹ́ kò wá. ìkàlùkù gbajúmọ̀lé ayé ẹ̀. ìkàlùkù gbajúmọ̀lé ayé ẹ̀. kí ni ọ̀kẹ́ sọ ọ̀kẹ́ ò dákọ̀ ẹnì kankan. ẹ̀fẹ̀dẹ́lẹ́ nílẹ̀ jẹ́ sàjẹ́. ẹ̀fẹ̀dẹ́lẹ́ nílẹ̀ ìyá bá ní wọ́n lọ́wọ́ òní dá bàbá ńlá kí ẹ̀fẹ̀dẹ́lẹ́ nílẹ̀. ẹni tó kó omi kan tí o expect kó máa kó bẹ̀ ara ta yóò sọ̀rọ̀. ẹ filẹ̀ náà. ẹ filẹ̀ ní kó ní o sáwùsá ìjọba ẹ̀ lójú rẹ̀ ẹ kó wá kúlẹ̀. ẹ já mi kó ń bẹ̀ kíkà kó máa bá tiẹ̀ lọ. kọ́lọ̀ ọba alágbára kó ṣàánú gbogbo wa. lágbára kàdíríà lónìí kàdíríà ti pín ọ̀tọ̀ ní sọ̀làtíyà ọ̀tọ̀ ní ìsọ́ọ̀bà ẹlòmíà nítọ̀ ìsọ́ọ̀bà péhùn ẹlòmíà nítọ̀ òun ní kó nu sọ̀làtíyà kí ló wá ń fa àìsífẹ́ náà. àìsífẹ́ náà ní ìgbàlá nípa àrọ́kọ̀ mélòó yàtọ̀ tó gbára wa. àwọn nǹkan tí ò tó nǹkan. ẹjá síra wa lẹ́yọ̀ kan. ká síra wa ló ń sọ̀wọ̀ ká síra wa lẹ́yọ̀ kan ká nífẹ̀ẹ́ ara wa dénú oúnjẹ yẹn méjì gbogbo yẹn mẹ́ta. àwa mọ̀ríkàsíyà ẹjá dúró lẹ́yọ̀ kan. àwa màdíyà ẹjá dúró lẹ́yọ̀ kan. Zumuratiyya ẹja dúró lẹ́yọ̀ kan. ẹ má yẹ ká dúró pé asáfẹ́ máa sọ̀rọ̀ tí ó mọ dá wàhálà lẹ̀. ọmọ dábàá dọ́lẹ̀ gbogbo gbà. àwọn ọ̀rọ̀ tí ò da láàtún padà máa kó jẹ. ìyá ṣe sọ̀rọ̀ tó pé mo kó jẹ. sọ́ọ̀lì kò dáa ronú kó tó sọ. gbogbo wa náà ti kú lọ́mọdé. àtúnláwà níní o àti àtúnfìlà ní ìjà sọ ẹnu. aṣọ ẹnu wa tó bá fẹ́ sọ̀rọ̀ dáadáa kọ́ tó sọ. àwọn àfáà ẹlẹ́kọ̀ọ́ ní kí fáàkà àmọ́ yàgìrá kò fáàkà sọ ẹnu rẹ fún mi tí wọ́n fi gba onípàpọ̀ látẹ̀yìn. èyí tó ti fi sẹ́ lẹ́tà náà àtàkùrọ̀ lónìí délé ọlọ́run bá lágbára yóò ṣàánú wa. ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam ẹ jẹ́ wọ́n kẹ́kọ̀ọ́ gidi lára wa o. ẹ jẹ́ wọ́n kẹ́kọ̀ọ́ lára wa. ẹ̀kọ́ gidi. láti àwòkọ́ṣe dáadáa. bẹ́ẹ̀ni tó bá jẹ́ mùsùlùmí òdodo o gbọ́dọ̀ purọ́. má jalè. má ṣàbòsí. má ní ọmọ làkejì lára. má balẹ̀ jẹ́. má bàtẹ̀yẹ̀ jẹ́. lórí gbogbo tó bá ṣe yẹn pátá lọ gbẹ̀san. ọgbẹ̀san ẹ̀ ọlọ́pàá ọkọ̀ ẹ̀ ni. bọ́ ọ bá sì lówó kọ náà. lówó tó bá ní. nínú tó bá náà kò ní ó tán. ọfà yẹn dẹ́kun ìkókó wọlé ni. kẹ́sì máa pọ̀ ní sàárà. láti jẹ́ kí sàárà máa pọ̀. ẹ má máa ṣèbàjẹ́. ẹ má rántí tí èèyàn ṣe tó dáa. ẹ má máa ka mistake kún. ẹni ó ṣe mistake lónìí ẹ wo dáadáa tó ti ṣe bí ọgọ́rùn-ún. dáadáa tó ti ṣe ní ẹwo ọlọ́run alágbára yóò ṣàánú fún amínà. wọ́n tó bá sì dúró lórí pétọ̀ mọ̀dàrú ọ̀lọ́ tó fẹ́ máa jẹ́ ọ̀ní láti bọ̀ dáadáa níbi mọ̀dàrú níbi wọ́rọ̀wọ́rọ̀ lọ́fẹ́ máa jẹ́ pítì ọ̀ní láti bọ̀ tán rí. lórí ìdílé mo bẹ̀ gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí àpapọ̀. ẹ wàá rò pé wọ́n ń dìfẹ́ǹdì súnà náà bá ti rí nǹkan kan báyìí irú mùdírù náà rí kó ní sáà dáadáa máa gbé ta irú ọ̀rọ̀ àfa ńlá tó ṣẹlẹ̀ báyìí máa gbé ta. àwọn sọjà kájákọ̀sí lórí ẹ̀ ọ̀rọ̀ tí àwọn kan náà dá sí irú ọ̀rọ̀ kí àná ó gbé ta. àwọn sọjà kájákọ̀sí lórí ẹ̀ ọ̀rọ̀ bá fi sọ ẹ̀jẹ̀ ìgbéyàwó bẹ́ẹ̀. ọ̀rọ̀ tí sẹ́fù arúgbó ti sọ láti bí ogún ọdún. wọ́n lọ́kì ní bá wí. fákàsì ní ìmọ̀dá lórí blọ́gà ní. fákàsì ní báyìí lábẹ́ kárí báyìí sọlá sọ̀rọ̀ wọ́n fẹ́ bẹ̀rẹ̀ nù. wọ́n fẹ́ bẹ̀rẹ̀ wóróworó alátìmọ́nu. àwọn àbẹ́ẹ̀ ni mọ́ríkàsì. àwọn àbẹ́ẹ̀ ni máàdù. amadu darabi. ọ̀nà kaba afọkọ̀bọ̀ láti rí. ṣùgbọ́n ẹ ní mo jẹ lágbára Ọlọ́run. ní mo jẹ láti Ọlọ́run pẹ̀lú fọ́ọ̀tọ̀ bẹ́ẹ̀ dálẹ̀ gbogbo gbà. kálukú ló gbẹ̀sẹ̀. lágbára Ọlọ́run. àti ní àdàbí gbogbo wọn tó bá jálábùsí. àti ní sùmùràtù mú mímí. ọmọ jálábùsí kan sọ wóróworó. láwa ní òdà àbòbò ya Ọlọ́run. láwa ní òdà àbòbò ya Ọlọ́run. láwa ní òdà àbòbò ya Ọlọ́run. bẹ́ẹ̀ni mo wí láàrin sórí mo gbé mo sẹ́kẹ̀ òdà àbòbò yàn. yàrá ti fọ́ fa ìyà yóò di ìyà. ẹ jẹ́ kálukú sọ̀rọ̀ ẹ̀. kálukú wa ká sọ̀rọ̀ wa ká ní sọ̀rọ̀ ẹnu wa. Ọlọ́run alágbára kó sọ wa. Àmín. Wọ́n ti fi sílẹ̀ àṣà. Eléyìí tí bàbá wa kálọ́ mi sọ yìí. Wọ́n ní àmàlẹ́ àmì lò. Olúkálukú kíláàpù kọ́kì tiẹ̀ níbẹ̀ ká sì mú lò. Ẹ kúrò àtàlà náà wọ́n lọ. Àmín. Ìyá ọlọ́wọ́ láàbù.